hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Mo súre fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti wò mí lọ́wọ́lọ́wọ́ wípé kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó ṣẹ nínú ayé yín. Gbogbo ìjì tó ń jẹ ayé rẹ tí ìlérí àti májẹ̀mú Ọlọ́run ò fi ṣẹ, lórúkọ Jésù Olúwa kó dá ìjì yẹn dúró kẹ́sì ráàánú gbà. Jésù Olúwa wa. Ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo wà nínú àdúrà ìṣòru. Olúwa ní kí n gbàdúrà fún àwọn èèyàn lórí ìjì. Gbogbo àwọn èèyàn tó máa ń receive prayer wa lórí WhatsApp, audio prayer wa, ẹ rí i pé a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn tó wà lórí Facebook náà kí àwọn náà ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti gbọ́ nípa tọ́pìkì yìí ká sì jọ gbàdúrà papọ̀. Tọ́pìkì àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí ni wípé Sátánì ló máa ń fi ìjì ja ènìyàn. Kò sí ìdààmú tàbí wàhálà tàbí ìṣòro tàbí ogun kan tí ènìyàn ní láyé bí kò ṣe pé ó wá láti pàṣẹ Sátánì. Gbọ́ mi dáadáa olùfẹ́, ìjì tí ayé rẹ̀ ń là kọjá yẹn kò déédéé ṣẹlẹ̀, èṣù ló fà á. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ẹ̀dá èèyàn kan tó kọjá ìjì, kò sí ẹ̀dá èèyàn kan tó ní agbára tàbí oore ọ̀fẹ́ tó lè sọ pé kí ìjì má jà òun. Ẹnìkan ṣoṣo tí Ọlọ́run máa ń gbà lọ́wọ́ ìjì, òun ni ẹni tó bá fayé rẹ̀ fún Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀. Kì í ṣe pé ìjì ò ní ṣí o, ṣùgbọ́n nígbà tó bá ti ní Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀ yẹn, agbára Jésù nìkan ló máa ń kọ́ńkà ìjì. Ìjì tó wà nínú ayé ẹ lórí ọmọ, ìjì tó wà nínú ìgbéyàwó rẹ, ìjì tó wà lórí iṣẹ́ rẹ yẹn, ìjì tó ń jẹ ayé ìwọ fúnra rẹ pọ́sánálì tí ò rí ọ̀nà àbáyọ sí, Jésù nìkan la fún ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti mú ìjì yẹn kúrò. Ìwé Jóòbù orí kìíní ẹsẹ̀ ìkẹfà, mo sọ fún mo ní Sátánì ló wà ní ìcháàjì ìjì tí gbogbo èèyàn ń jà láyé. Ó ní ǹjẹ́ ó di ọjọ́ kan nígbà tí àwọn ọmọ Ọlọ́run péjọpọ̀ níwájú Olúwa, Sátánì sì wà pẹ̀lú wọn. Olúwa sì bi Sátánì wípé níbo ni ìwọ wà? Nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé ní lílọ síwá àti sẹ́yìn ní ilẹ̀ ayé àti ìrìnkèrindò nínú rẹ̀, èṣù ń rìn káàkiri gbogbo ayé. Ó ń wá ẹni tí ó fi ìjì jà, ó ń wá ẹni tí ó bà ayé rẹ̀ jẹ́, ó ń wá ẹni tí ó da ọ̀nà rẹ̀ rú, ó ń wá ẹni tí ó da iṣẹ́ ẹ̀ rú. That is why tẹ́ ẹ bá rí ayé ẹnìkan tó ń dára tí ìlérí àti májẹ̀mú Ọlọ́run ṣẹ nínú ayé ẹ̀, ìjì lè déédéé lójijì, ó dẹ̀ máa da gbogbo ohun tó ti nírú. Ẹlòmíì ń gbọ́ mi báyìí, ó ti lówó rí, kíyèsí ìjì ti jà, kò sí nǹkan kan mọ́. Ẹlòmíì ń gbọ́ mi báyìí, ó ti ní ọlá, ó ti ní ọrọ̀ rí, ṣùgbọ́n kíyèsí ìjì ti jà, ó ti run gbogbo ẹ̀ dànù. Torí kò sí ẹ̀dá kẹ́dà kan tí Sátánì máa fi ìjì jà tí ò ní ṣòfò. Ọ̀kan nínú májẹ̀mú òdì tó ń bá ìjì rìn, ó ní ìfi nǹkan ṣòfò, àfògo ṣòfò mẹ́lòmíì lọ́wọ́, awẹ́sì ìgbéyàwó ẹlòmíì dànù, ẹlòmíì abímọ kò ní jèrè wọn, ẹlòmíì alọ́lé ọkọ kò ní bímọ, ẹlòmíì akówó jọba ìpò nǹkan fi ṣiṣẹ́, èṣù ó sì dá gbogbo ẹ̀rú mọ́ lọ́wọ́ nígbà tó bá mú ìjì wá. Bíbélì wípé Sátánì ń rìn káàkiri gbogbo ayé, ó ń rìn kèrèdò lórí ilẹ̀ mú láti yọ ayé àwọn èèyàn lẹ́nu, láti da iṣẹ́ wọn rú, láti da ìgbéyàwó rú. Ǹjẹ́ ó jẹ́ mọ̀ pé ìgbéyàwó rẹ tó dúró yẹn, inú Sátánì odò, ó ń wá ọ̀nà ní gbogbo ọ̀nà tí ó fi da ìgbéyàwó yẹn rú. Ìwọ ló ní gbà. Ẹ jẹ́ n dúró síbí lónìí, mo máa continue láìpẹ́. Mo fẹ́ kó gbàdúrà kan yìí níbi tó ti lórí ọ̀fẹ́, tó ti ń wò mí. Gbogbo agbára ìjì tó dá ayé mi dúró lórúkọ Jésù, ó yẹ fi ayé mi lẹ̀. Gbogbo ìjọba ìjì lórúkọ Jésù, ó yẹ fi ayé mi lẹ̀. Wà á pariwo níbi tó wà, Ọlọ́run wọ̀ mí ní agbára tó borí ìjì. Olúwa wọ̀ mí ní agbára tó ṣẹ́gun ìjì. Olúwa wọ̀ mí ní agbára tó bà májẹ̀mú ìjì jẹ́. Jésù Olúwa wa, gbé ọwọ́ ẹ̀ lé orí bó ṣe ń wò mí yìí. Àṣẹ jáde sí ayé rẹ o, ó di májẹ̀mú láàrin ọ̀run àtayé. Gbogbo agbára ìjì tó ń yọ ayé rẹ lẹ́nu lórúkọ Jésù, iná kó jó wọn run. Pẹpẹ ìjì tá a gbéró ti ayé rẹ tó ń tú gbogbo ntọ́ ọba ti ń kó jọ ká lórúkọ Jésù, Olúwa kó bì wó. Bí o ti ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti wò mí yìí, mo sọ tẹ́lẹ̀ sí ìpín rẹ,
sí ìṣẹ̀dá rẹ, sí àyànmọ́ rẹ, ohun gbogbo tí ìjì ti gbà lọ́wọ́ rẹ lórúkọ Jésù Olúwa dá padà fún ọ. Wàhálà àánú gbà lórúkọ Jésù. Ó yá jáde kúrò lábẹ́ májẹ̀mú ìjì tí iṣẹ́ rẹ wà, tí ìgbéyàwó rẹ wà, tí ọkọ rẹ wà, tí ọmọ rẹ wà. Lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run kó gbé ọ jáde. Bí mo ti sọ àṣẹ ti gùn. Jésù Olúwa wa, àmín. Orúkọ mi ni Prophet Michael Adébísóyè láti inú ìjọ CAC Anointing with Fire tí a wà ní last bus stop Ọláníyì road Abúlé Ẹ̀gbá ní ìlú Èkó. O lè join wa nínú àwọn service wa. O lè darapọ̀ mọ́ wa lọ́jọ́ Sunday service wa bẹ̀rẹ̀ láago 8 sí aago 11. O dẹ̀ lè darapọ̀ mọ́ wa ní ìpàdé àdúrà tí a mọ̀ sí every Thursday tí a pè ní ìpàdé àwọn ọmọ ọba. Ọjọ́ yìí náà ní kánsẹ́lì agogo 9 àárọ̀ sí aago 12 ni. Bákan náà ìṣòro ọlọ́jọ́ mẹ́ta kan ń bọ̀ báyìí tí a pè àkọlé ẹ̀ ní fi ẹsẹ̀ mi lérí àpáta àánú. On the 25th, on the 26th, on the 27th of this month of April. Let's join together. Let's join our hand together. Let's pray together. And I believe we will see the hand of God in your life. The Lord said He wants to remove every storm and He wants to raise you up. I hear the voice. The Lord said He wants to raise you again. The Lord wants to raise your business again. The Lord wants to raise your family again. The Lord wants to raise your children again. And you will see the hand of God in your life. Bí ẹ ti ń wò mí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, àṣẹ ìrọ̀rùn kó locate kẹ́ni testimony. Don't forget, my name is Prophet Michael Adébísóyè from CAC Anointing with Fire. Àti àwọn last bus stop Ọláníyì road Abúlé Ẹ̀gbá ní ìlú Èkó. You are blessed in Jesus.